bàbá ọ̀jọ̀gbọ́n ẹ má jẹ́ kẹ́rù bà yín o. Bánjí Akíntóyè. Iṣẹ́ mo ríran Pé ẹ̀kọ́ lẹ̀kọ́ orúkọ mi tì. ọ̀tàn. Oògùn èèyàn bá dáyàn lójú wọn fi ń gbárí gbára wà. Ìkà ẹ̀kọ́ lẹ̀kọ́ orúkọ má sọ fún wọn tì. Tọ̀. Èmi ọmọ tàró ń bí. Ṣé mo rí tí màmá kan dìde nínú ilẹ̀? Ó dẹ̀ dìde. Màmá náà á kọjú sí bàbá Yorùbá. Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè. Pé o gbọ́dọ̀ kó Yorùbá dé ilẹ̀ ìlérí o. Mo rí pé Ọlọ́run ṣé mo rí pọ́n délẹ̀ ìlérí gbáradá. Bàbá ọ̀yàn ń pè lọ́mọ Ìgbòho. Mo pa ayọ̀rẹ́ máa fi rí lọ́jọ́ kan. Wọ́n ti fá àwọn alágbára àárọ̀. Wọ́n ti fáwọn ọba kọ̀ọ̀kan lówó kán máa tàkò àwọn ọba o. Gbọ́n ọba Ìjẹ̀bú máa tàkò Abẹ́òkúta. Ọba Ìlaró máa tàkò Máṣáyí. Òṣìṣẹ́ owó ránṣẹ́ o. Ọlọ́run sọ ẹ̀mí bàbá má sọ fún gbangba báyìí pé Yorùbá ti lọ. Gbọ́ mi olóòtú. Bàbá mo wà pẹ̀lú yín. Yorùbá ti lọ. Tọ̀. Ìbáwọn kojú Yorùbá rò máa jẹ́ ìbáàjò Odùduwà Republic. Yorùbá ti lọ. Ẹ̀jẹ̀ kó olúkálùkù bá wà nílé rẹ̀ kó má fi ṣòwò. Ẹ jẹ́ kí Ísírẹ́lì ó lọ ni wọ́n sọ fún ààrẹ. Jẹ́ kí ilẹ̀ Yorùbá ó lọ. Lọ́tọ̀ọ̀tọ̀. Àbí? Èso ògùn o. Bẹ́ẹ̀ni. Ẹni bá dẹ̀ pé. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹni bá dẹ̀ pé ṣọṣọ. Àrí ṣọṣọ. Àrí ṣoṣo. So ọmọ Yorùbá ẹ kú dédé àsìkò yẹ kálẹ́ káàárọ̀ ẹ káàsán according to the time tá a bá bá yín. Ẹ tí ì gbọ́ nǹkan kan o. Ṣé lórí fídíò yìí? Ẹ ti mọ bàbá má sunkún mọ́. Òdú ni wọn kì í ṣàìmọ̀ fólókò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá àfẹ̀yìn tó ṣe pàdé wọn. Ìwọ tó bá sì ṣe pàdé wọn lónìí farabalẹ̀ kó wo fídíò yìí. Ẹ wò ó asọ̀rọ̀ adájọ́ má tàsé asọ̀rọ̀ má yẹ̀ bírú wọn bá sọnù ó yẹ ká wá wọn kiri ni. Bẹ́ẹ̀ ni tírú àwọn wòlíì yìí tí wọn ò bá sí láyé nírú àsìkò yìí ọ̀pọ̀ wa àbá rìn nínú òkùnkùn. Pàápàá jùlọ ìran Yorùbá òmìnira orílẹ̀-èdè Yorùbá bàbá ti sọ gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí kó tó máa ṣẹ. Ẹ wá gbọ́ dáadáa lónìí ẹ wá gbọ́ nígbà ọ̀tún lónìí léyìí tí bàbá ní fún wa. Fídíò tẹ́ fẹ́ wòye a lọ lè ká bàbá mọ́ lọ́jọ́ Monday tí wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn ni. Ẹ rí i pé wọn ò wọṣọ àdúrà ara àwọn aṣọ tí wọ́n lò táwọn ọmọ fi ṣe ọjọ́ ìbí fún bàbá làkà mọ́ wọn lọ́rùn pé bàbá ẹ gbọ́dọ̀ rí wọ́n sì ní ó bẹ́ẹ̀ ńlẹ̀ jẹgbẹjẹgbẹ ara ẹ̀ ni wọ́n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ìdàrúdàpọ̀ gbùdùgbùdù nílẹ̀ láàrin orílẹ̀-èdè Yorùbá àti òní kan náà ti sọ bàbá má sunkún mọ́ ti sì sọ ṣáájú àsìkò yìí. Àmọ́ ẹ tún wá gbọ́ tuntun lónìí ara nǹkan tí bàbá ní ń bọ̀ bàbá tún wá sọ pé wọ́n mú ìjẹ́sàn kan bọ̀ yan abẹ́rẹ́ láti wá fi pẹ̀tù láàrin àwa Yorùbá. Bàbá láti rí nǹkan kan láàrin àwọn ọ̀dàlẹ̀. Bàbá ní àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ sí bàbá wa Bánjí Akíntóyè àtolóyè Sunday Igboho àti gbogbo ìyẹn ajìjàgbara tẹ́ ẹ wà lókè pátápátá. Ẹ dákun ìdí rèé tẹ́ fi farabalẹ̀ wo fídíò yìí. Ṣùgbọ́n ní bá da fánù bàbá sọ nǹkan kan wọ́n ní Ifá àwòlá fi kó fá o. Ẹ gbọ́ ẹ wò ẹ má jẹ́ gbà yín lásìkò nítorí ìfẹ́ sọ̀rọ̀ jù. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá yìí wà ń bẹ̀. Ẹ lè pè wọ́n kẹ́ béèrè ìbéèrè tẹ́ ẹ bá fẹ́. Ẹ lè pè wọ́n kẹ́ sọ àṣírí ayé yín fún wọn. Ohun tó ń bá yín fà á ohun tó ń gún yín bí abẹ́rẹ́ lábẹ́ aṣọ. Ẹ fi lọ Ọlọ́run má sunkún mọ́. Ó dá mi lójú pé ọba tí ò ṣeun tì ní. Àwọn tó lọ sọ́dọ̀ bàbá má sunkún mọ́ sọ pé bí èèyàn bá bẹ́kún débẹ̀
ayọ̀ ni ó fi padà wálé, olúwa ẹ̀ ò sì tún sunkún mọ́. kì í ṣọ̀rọ̀ ẹnu kọ́ náà fi ń ṣe é. bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, Tinubu ti gba tiẹ̀, bàbá wa Professor Banji Akíntóyè, bàbá olóyè Sunday Adéyẹmọ àti gbogbo ẹ̀yin àgbàgbọ́, gbogbo ẹ̀yin màmá nínú àwọn àgbẹ̀ ẹ̀dáàpọ̀ àwọn obìnrin ni àwọn akíkanjú obìnrin, gbogbo yín pátápátá. Ìlú tá a bá tẹ̀dó tí ọba sóbìnrin ń bẹ, yẹn kì í ṣèlú. gbogbo yín pátápátá, ẹ̀yin ọba ó ń bẹ́ẹ̀lẹ̀ digbí lónìí. ẹ bá ń fara balẹ̀ wo fídíò yìí. àkókò àwọn wòlíì ni. ẹ rí i pé mo wẹ̀ mí náà wọṣọ àwọn ọmọ ẹ̀yìn wòlíì. Èlíjà yín rèé lẹ́yìn Èlíṣà rèé lẹ́yìn ẹ̀yìn Èlíjà tẹ́ ẹ jẹ́ bàbá wòlíì. ọmọ yín rèé kéńkélé yìí. Samuel rèé níwájú ẹ̀yìn wòlíì àgbà. bẹ́ẹ̀ ni ẹ dákun ẹ bá ń wo fídíò yìí. tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé, bá ń subscribe sí channel yìí, bá ń like ẹ máa kọ́mẹ̀ntì rẹpẹtẹ síbẹ̀. ẹ má gbàgbé láti bá mi kí bàbá Máṣokúnmọ́ kú ayẹyẹ ọjọ́ ìbí. ẹ̀yin tẹ́ ẹ bá sì tún lẹ́bùn tẹ́ ẹ fẹ́ fún bàbá, àyè sílẹ̀ o fún ayẹyẹ ọjọ́ ìbí, kí bàbá ó fi owó orí kí wọ́n ó fi gbàdúrà fún yín. ẹ lè fún bàbá lẹ́bùn tẹ́ ẹ bá ti pe àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wọ́n á sọ bí ó ṣe dọ́dọ̀ wọn. ọ̀yá ẹ jẹ́ n fohùn sí fídíò yìí. òun rèé. bàbá ẹ kú dédé àsìkò yìí. ẹ máa kó àsìkò yìí o. Ọlọ́run á bá wa tó o. àṣẹ bàbá. àwọn òǹlẹ̀ á bá wa tó o. àmì àṣẹ Ìdùmarè, àṣẹ Ìdùmarè. bàbá, nítorí àwọn àkókò wa tí a ní tí ọ̀pọ̀, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. gbogbo àwọn ọmọ Yorùbá a ti ń pinnu, à ń sáré sọ́tún sáré sósì, à ń múra sílẹ̀ fún ohun tí gbogbo èèyàn tá a pè ní mega rally, léyìí tí ó pa gbogbo ọmọ Yorùbá papọ̀. ìsọjí àgbáyé. ẹ̀yin a máa pè ní ìsọjí àgbáyé lèmi ń pè é. ìsọjí àgbáyé. kí lẹ rí fún àbí bí àmọ̀ràn àbí bá wo nítorí bẹ́ẹ̀ ṣe ń fi ẹ̀mí wádìí lọ́tùn lósì, kí ni ẹ rò pé àbí Olúwa sọ nípa ẹ̀? mi mọ̀ pé ọ̀gbọ́n máa wá síbí lẹ́nu. ń máa kọ́kọ́ sọ ẹ̀yin ọmọ Yorùbá dáadáa. wọ́n ń gbọ́. èmi rẹ bàbá má sọkún mọ́ ẹ ní sọkún o. àmín. ṣe rí ọfọ́n títọ̀ sí gbẹ̀gìrì. olúkálùkù kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ ni. oníkálùkù kẹ́kọ̀ọ́ rẹ̀ sọ̀wọ́. kan sọ sàdánà àbí ẹ ti pè. sàdánù. kó ṣọgbà jẹ. ok. orí ẹ̀tẹ̀ ń bọ̀ lórí rẹ̀ o. àti gbogbo àwọn yìí ń kí láyà Ọlọ́run rè sọ bá mi o. kó ṣọgbà tirẹ̀. ìyẹn ni pé Fálànà gbọ́ tiẹ̀ tara ẹni là ń gbọ́. tara ẹni rẹ̀ yàn ń gbọ́. Sàtánì of Sokoto náà ń gbọ́ báyìí. ṣé ẹ mọ̀ pẹ̀lú ilẹ̀ Haúsá wọ́n kọ́ mọ́ máa lọ léèwé lásìkò Ramadan. tó láwọn ọmọ yẹn lọ́pọ̀ lọ́hùn àmọ́ ọ̀pọ̀ ọmọ ànábì. ẹ̀mẹ́mọ̀ ń fà òun rè mọ̀ ń fà. ìmọ̀lí tí ọ̀dọ̀ wa lébi. ààrẹ Ọlọ́run ti ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Olúwa rè pé kó jókòó ara ẹ̀ jẹ́ o. ó fún àwọn ọmọ òun lẹ̀ o. iṣẹ́ Ọlọ́run bá rán mi rè máa jẹ́ o. ìyẹn ni pé ajá ìrojú o. kó sọ́júlé méjì. ajá ò gbọ́dọ̀ rorò kan ṣọ́ ojúlé méjì. bẹ́ẹ̀ ni. ṣé olúkálùkù máa bójú táyé ara ẹ̀. pé kí Sàtánì of Sokoto. kó mójútó àwòjẹ ara ẹ̀. Fálànà gbọ́ tiẹ̀ o. ó lè bára wọn mú un. èdè wọn ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ wọn. ó yàtọ̀ sáwọn ìṣẹ̀lẹ̀ wa. bẹ́ẹ̀ ni. tilé oge tó gé e jẹ́ o. bẹ́ẹ̀ ni. àwọn ìbámu kan máa ṣèṣe rẹ̀. kàn ṣọmọ Yorùbá. kàn lọ bá wọn kẹ́.
ẹnìkan ò lè dúró ní méjì méjì o kò ṣeé ṣe. olúwa kí n sọ fún kan kìlọ̀ ọ̀hún ẹnì rí ìbínú ọlọ́run o. àmì o ìyẹn wọ́n bá dúró gbàdúrà tọ̀. àwọn ìbádẹ́ ń jẹjẹkújẹ lábẹ́rẹ̀ wọn dá dúró o. ìkólúkúlùkù ró máa lẹ́yìn o àdá àbọ̀mírẹ̀ lórí yẹn o. tọ̀. sórí lórí rálì ìsọjí rèmi máa ń pè é. bẹ́ẹ̀ni ìsọjí àgbáyé wa yìí máa túká kó máa tún tó wa. ó gbọ́ mi. mò ń gbọ́dọ̀ ní bàbá. ìsọjí yìí ń bọ̀ yìí ó máa túká á tún tún tó. a túká àwa tó olúkálùkù àwọn ọmọ ìyá mọ̀ bí òun lọ. ọ̀dà orin mẹ́ni wọ̀n kún ìwọ́kẹ̀dẹ̀ ò ní gbà láàbọ̀. láàbọ̀ lódò ọ̀rọ̀. èmi ò pé ìlú òyìnbó jáláfẹ̀yìntì wa o. rọ àtayébáyé náà ti ń sọ yẹn. nǹkan iye mi mọ̀ ni pé ṣé mo rẹ iṣẹ́ ọlọ́run sọ ẹ̀mí bàbá má sọ fún gbangba báyìí pé yóò bá ti lọ. ẹ gbọ́ mi olóòtú. bàbá mo wà pẹ̀lú yín. yóò bá ti lọ. tọ̀. ìbáwọn kojú yóò bá rò máa jẹ ìbáàjò Odùduwà republic á yóò bá ti lọ. ẹ̀jẹ̀ kó olúkálùkù bá wà nílé rẹ̀ kó má fi ṣòwò. ẹ jẹ́ kí Ísírẹ́lì ó lọ ni wọ́n sọ fún mi kí n sọ fún ààrẹ. jẹ́ kí ilẹ̀ Yorùbá ó lọ. lọ́tọ̀ọ̀tọ̀. lọ́tọ̀ọ̀tọ̀. àbí. èso ògùn o. bẹ́ẹ̀ni. ẹni bá dẹ̀ pé. ẹ pẹ̀lẹ́ sà. ẹni bá dẹ̀ pé ṣọṣọ. a ní ṣọṣọ. a rí ṣòṣò. bẹ́ẹ̀ni. àwọn ọmọ Ísírẹ́lì kò fogun kúrò nílẹ̀ Íjíbítì o. bẹ́ẹ̀ni. béèyàn kan bá sábẹ́ ẹ̀sìn kan kó bá pò òun máa lógún lẹ̀ ọmọ ìbádà fánùrán máa fi kó o. ó di wòlíì méjì tó sọ bàbá náà tó ti sọ báyìí. ọmọ ìbádà fánùrán máa fi kó o. ẹni bá da fánù láàfin. àròrán máa fi kó o. ọ̀pá ẹ̀ lẹ́yìn bá fánù ni wọ́n fi kó o. bàbá wípé ẹni tó bá da fánù iná ẹ̀ ni wọ́n fi kó o. ẹni bá dàlẹ̀ àbálẹ̀ lọ gbẹrẹgẹdẹ orin ya bàbá kọ́líjọ́sí Ògúndé orin mẹ́sẹ̀ ọ̀rọ̀ yìí jáde ti pẹ́ iṣẹ́ o ẹ̀ẹ̀kọ́ bíra sí i ẹni bá dàlẹ̀ máa bálẹ̀ lọ o. yóò bálẹ̀ lọ. mo fọlọ́run sáàtì ọ̀la mo fi ṣẹlẹ́rìí o. ọ̀pá rẹ̀. mẹ́bọ̀rọ̀ ẹ̀sìn wà bí o. ìwọ̀n Olúwa rán mi rè mò ń sọ o. igbó rẹ̀ mí délé nìyí. mẹ́mọ̀ pé máa tún wá ká mi mọ́lé o. bàbá ó di dandan. eré yìí tẹ̀lé. aṣíwájú orílẹ̀-èdè Yorùbá. àánú yín dẹ̀ ń ṣe mí o. kí ló dé. olóòtú. bàbá. ọlọ́run lòun máa da abẹ́rẹ́ oníṣó. abẹ́rẹ́ oníṣó. sínú oúnjẹ àwọn aṣíwájú ọlọ́tẹ̀. àtọwọn ọba. àtàwọn ìjòyè. àtàwọn ìjòyè o. olóṣèlú. àti gómìnà àti olùkálùkù láyẹrú rẹ wo ọlọ́run èwí mi o. wọ́n da gbùdùgbẹ̀ sílẹ̀ àwọn. wọ́n máa da abẹ́rẹ́ oníṣó sínú oúnjẹ wọn. wọ́n bá ti ń jẹ sàláàdì tán báyìí múre ní máa máa gún wọn ṣọṣọṣọ o. wọ́n lọ sàmì. sọ ọsà o. ọsà tó. eléyìí máa burú jù bá lọ o. wọ́n máa tó máa gbé wọn kiri o. ẹni bá jẹ jù ní òkú gbò. wọ́n máa tó máa gbé wọn kiri o.
láti bẹ̀ wọ́n máa ka abẹ́rẹ́ kan wá sórílẹ̀-èdè Yorùbá àwọn pé káwọn ọmọ má gba abẹ́rẹ́ yẹn o àwọn pé káwọn má gba abẹ́rẹ́ yẹn o ṣé abẹ́rẹ́ yẹn má máa pa wọn sára o díẹ̀díẹ̀. wọ́n lẹ Yorùbá ti pọ̀ jù wọ́n ṣe ń pa wọn ṣọ́ ń pọ̀ sí o ṣé ń gbọ́. àwọn máa ń ká abẹ́rẹ́ bọ̀ o kọ́lọ́mọ kìlọ̀ ọmọ rẹ o bẹ́ẹ̀bùkẹ́ má gba abẹ́rẹ́ àjẹsára ṣùgbọ́n ó ń bọ̀ abẹ́rẹ́ tuntun wá o ṣé èsì àjà rẹ̀ wọ́n dẹ̀ ti àwọn ìyẹ́ àwọn ipò yẹ kó lọ́wọ́ sí ti lọ́wọ́ sí o ó lè má ti wọlé ṣùgbọ́n máa wọlé o ara ń pé Olódùmarè ṣe ń sọ pé a gbọ́dọ̀ kúrò ní ìlú mùjẹmùjẹrẹ o mò ń wí tèmi o àgbà ò ní tán lórúlẹ̀. Bàbá ká tó máa tẹ̀síwájú ẹ dákun ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tó ń wò wá nínú ilé ni wọ́n ń wò ó pé kí ló dé tí bàbá ò wọ aṣọ àdúrà tó yẹ torí wọ́n mọ̀ pé wọn ò rí ibi irú eléyìí rí. Ṣé ẹ lè bá mi sọ fún àwọn èèyàn nínú ilé pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lónìí tó mú kẹ́ ẹ kó sí aṣọ ara? ọ̀pọ̀lọpọ̀ wọn rè mọ́ o pé tó ràn mí àwọn èèyàn ràn mí lọ́wọ́ o ọjọ́ bí rẹ̀ mò ń ṣe o ọjọ́ mẹ́wàá rẹ̀ ìyá mi fi rọbí mi kó rí mi wà lè takánú ara mi kú wà nínú o ọjọ́ ńlá rọjọ́ ẹ̀ nínú ẹbí mi o ọjọ́ ńlá wa o àwògbọ́ wọn ìjọmọ lẹ́kọ̀ọ́tù òjìire ìdẹ́mọ̀ òlísílẹ̀ kan òlísílẹ̀ méjì òlísílẹ̀ mẹ́ta ṣé mo ń sùn láàárọ̀ yìí bá gbọ́ kọ́ńkàn géètì mẹ́kùn ní nǹkan kan lábẹ́lé bá ń pẹ́ kọ́ àwọn ọmọ la ṣí ilẹ̀kùn ráwọn ilẹ̀kùn yìí mọ́ ẹ la ṣí ilẹ̀kùn ẹ̀ ní fẹ́ wọlé ó dẹ̀ sílẹ̀ wọ́n mú kàn ìdí mọ́tò ńlá gàgàrà wọlé wọ́n bẹ̀rẹ̀ àrẹ ṣé wọ́n bẹ̀rẹ̀ sí ní jápò tílẹ̀ rọmọ á sáré pè mí pé ṣé wọ́n ń jápọ̀ ṣé wọ́n ń jápọ̀ sí orin ṣé wọ́n ń já kalẹ̀ o nílẹ̀ bá kú ṣe lẹ̀kùn gbọ̀bọ̀ yìí kẹ́ sípíkà orin àpò tí wọ́n ń kó kíní ẹ̀rọ orin sí ó lágbára o kọ́mọ Dòwú yìí Alábẹ́dé ìbẹ̀rẹ̀ orin ìyẹn lè jẹ́ kí n pé n bá kún pé kí n ṣẹ̀ṣẹ̀ máa lọ wọṣọ àdúrà ebi àníránṣọ àdúrà iná rẹ̀ rán eléyìí aṣọ ìsá aṣọ èpè bẹ́ẹ̀ni ṣe bá aṣọ ọ̀dànímọ̀ bẹ́ẹ̀ni aṣọ ọ̀dànímọ̀ ra aṣọ ń ra aṣọ funfun bẹ́ẹ̀ni aṣọ yìí mo wọ̀ yìí náà télọ̀ ìránṣọ funfun mi rèé o òun náà lọ rán yìí tí ò funfun ọjà kan náírà ti rà á ẹ̀kọ́ làkúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọlà kọ́kọ́là ní kankan laṣọ àdúrà tẹ́ ń bá wọlé ní gbàdúrà ṣé tànra yín jẹ́ ọjà rẹ̀ àjẹ́ pé gèǹde ni iṣẹ́ ń gbé wa mọ́ra ọ̀bọ ẹ̀sàyọ ṣàṣọ ìṣèyàn wọ̀ ó pọ̀ lọ́hùn kí kò dáhùn. ọ̀dà bàbá. ọjọ́ ìbìrè mo ń ṣe ẹ̀yìn kò yìí fún mi ní nǹkan mo ní mo fẹ́ pọ̀ méèní mọ́tò wọ́n bá fẹ́ fún mi ní mọ́tò ẹ̀ wọ́n máa fún kán ṣàánú mi n tẹ́ pẹ́ lẹ́bùn mi kọ́ abẹ́ òní bùn mi mọ́ ẹ ṣàánú mi ẹ ṣàánú mi ẹ̀bùn mi ẹ ṣàmọ̀ pé wọ́n lẹ́nìkan ẹ ṣàmọ̀ pé màmá ní nǹkan fẹsẹ̀ rìn ẹ ní dàgbà yá o. àṣẹ wà tó ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá káàkiri àgbáyé pé bàbá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn ní o tí òkè èpẹ̀ wọ́n sì ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ṣèrànlọ́wọ́ fún wọn ẹ̀yin náà tẹ́ bá tún fẹ́ ẹ láǹfààní àti ṣe fún bàbá gbogbo wa àní dàgbà àyà Ọlọ́run ó sì jẹ́ ká dàgbà ká di ògbó bíi tiwọn bá nínú àwọn nǹkan táwọn nílò tẹ́ ẹ bá lẹ́rìn tó fún àwọn ní mọ́tò tó àwọn ọkọ̀ o tó bó ṣe jẹ́ nìyẹn. èsì wọn ẹ fún mi mo kọ wọ́n ní kò sí nǹkan tẹ́ ìbọn rẹ kẹ́ má fún mi torí mẹ́ni ìbọn o
wọ́n ní ìbọn làwọn ọ̀fẹ́ yín ní ọ̀tẹ̀ jẹ́ fún wọn níbọn nígbà tí bàbá kì í ẹ mọ̀ pé mẹ́rin ṣe sójà ológun kẹ́mẹ́dẹ̀ ń ṣe ọlọ́pàá o èyí sì ṣe ọlọ́pàá bẹ́ẹ̀ wọn èso dẹ kí ni wọ́n fẹ́ fi mo dẹ̀ bíbélì ìbọn ṣe. bíbélì dẹ̀ pọ̀ ń lé mi o mẹ́tùfẹ́ o. wọ́n ní ẹ má wàá lọ kó bíbélì jọ nígbà táwọn èṣe King James wọn èyí sì ṣe Bíṣọ́ọ̀bù Àjàyí Crowther tí wọ́n tó bíbélì sílé ṣùgbọ́n àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ pé ó yẹ téèyàn fún àgbàlagbà ẹ lè fi ta wọn lọ́rẹ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fún bàbá ńlé bàbá ó gbà ó inú ilé wọn náà la wà yìí nílùú Abẹ́òkúta torí bàbá ti padà wálé bí mo ṣe máa ń sọ fún yín. mo ti padà wálé. bàbá ti kúrò lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n ẹ̀kan náà máa ń wá sẹ́kọ̀ọ́ ní oṣù ẹni bá fẹ́ rí bàbá ẹ wá rí wọn tẹ́ ẹ bá ti bá wọn lé ẹ bá wọn lórí òkè. ìyẹn ti parí oṣù. so fún di èyí ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí láti ọ̀dọ̀ bàbá Má Sunkún Mọ́. bàbá lórí àwọn lẹ́ẹ̀kan ẹ sọ̀rọ̀ nípa àwọn lọ́balọ́ba àbí àwọn kankan lórí àṣìwà lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá síbẹ̀. ṣé rọ̀rọ̀ lọ́balọ́ba ọ̀rọ̀ lọ́balọ́ba ó dìgbà yá bá káàbá ohun Olúwa ń sọ Mírèmú ń sọ o. àwọn mọ̀. mo wí níjọ́sí ní gbẹ̀gbẹ̀gẹ̀dẹ̀ wa máa gbiná tí lálà ó lù tí kùtùkù máa hu ọ̀rẹ́ ọba iṣẹ́ ọba mi máa sọ gbé nǹkan jẹ yìí máa para ẹ̀ pé kú yájẹ̀sì láwọn ọ̀tá Yorùbá o ẹgbà ohun tí mo ń sọ gbọ́ bẹ́ẹ̀ dẹ̀ gbàgbọ́ kó bá ṣẹlẹ̀ ẹ̀ má rí aláwìṣẹ́ mẹ́ẹ̀mọ́ ọ̀pẹ́ kẹ́mi wá búùyàn èmi ò rẹ̀ ní máa kú o lọ́yà fi hàn ní kálukú rò ń sọ o torí ẹnìkan ń bèbí lọ́mí èmi ò tẹ̀ ń sọ ní máa kú. ṣé ẹ̀yin wá pọ̀ ẹni tí ó kú ní ṣé ó ń fẹ́ kéèyàn kú wà kó má bèbí léèrè gọ́dà dọ̀tí o wọ́n rán Mírèmú ń sọ ṣẹ́rí ọba mi kí yóò bàbá máa gbòmìnira bí àlárò máa rí ṣé mọ̀ pé mò ń sọ mò ń kùn mo ń fìdí rẹ̀ múlẹ̀ ẹ mọ̀ pé jọ́wọ́n pé kọ́lọ́run ní pé ẹ̀yin Ísírẹ́lì ẹ̀ máa lọ wọ́n bí sọ ní ó kọ̀la wọ́n lọ ẹ máa lọ gba ohun ẹ̀fẹ́ lọ́wọ́ àwọn ọ̀tá yín wọ́n gbọ́dọ̀ fún yín kẹ́ ìjọba ẹ̀sìn ní fún wọn lẹ́rù ẹni kò lẹ́rù ń lẹ́rù tó ń fún wọn. wọ́n fún àwọn ará Egypt rè ń fún wọn kẹ́ wọn Olúwa fi ṣàkàwé mi rè yẹn àwọn ọmọ àlè wọ́n sọ Mósè àwọn ṣẹ̀ṣẹ̀ kọ́lé o àwọn fẹ́ lọ jogún ilé wọn wọn ìmọ̀pó máa sá ni o torí wọn ni wọ́n bá máa gbà o nígbà yà sí yá bá fẹ́ lẹ́lẹ́ o ẹ mọ̀ pé Olúwa sọ bá núwèé Daniel ó ní inú ìjọba rúdurùdu yìí ó ti ń sùn ẹ̀wọ̀n sùn oorun wẹ̀ oorun òkú. inú ìjọba rádaràda yìí ìjọba tuntun kan máa dìde fúnú ẹ̀ tí ẹnikẹ́ni ò ní lè dá dúró ẹ kú oríire ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ èmi ò mọ máa lé o ṣùgbọ́n kó bá dojú ṣúṣú wàhálà o àwọn ọ̀ràn Kórà Dátánì Ábíráhámù wọ́n máa fara hàn kẹ ẹ lọ́wọ́ Sámúẹ́lì 3 gbogbo èèyàn rè pé òun la jẹun lé ẹni láàmú gàrí náà pé òun la jẹun. bẹ́ẹ̀ni oúnjẹ ló ń jẹ jẹ. ẹni ńlá jẹ ewé. ó là jẹun náà ni. ọ̀gá tí máa ń pè yẹn máa ń fọ̀bẹ gé báyọ̀ lọ́wọ́. sàláàdì àbí. ó ṣe é. ẹ̀rẹ́ ńlá jẹun. ẹ̀rẹ́ ńlá jẹun. ẹ máa torílẹ̀. ẹ̀yin ọmọ Yorùbá. bàbá. ẹ dúró lórí ẹni ẹ ń sìn. ẹni o bá ń sìn ní kó dúró tì.
ọmọ ìyá mẹ́ta láyé lóore wákẹ́ ọmọ ìyá mẹ́ta òòrè láyé ló ní abú ìlú wa jọ bí mìíràn mo jáde tán sáyé wọ́n dẹ̀ fìdí alálẹ̀ lélẹ̀ lọ́jọ́ náà lábúlé wa lísòkò àjàlóye mọ̀ ilé gúre mí èmi lè dàgbà pé mo méṣe égún mọ́ o tí n bá dẹ̀ rìn tí n bá lọ́ọ̀lù tí n bá lọ́ọ̀n bá darí mi lọ sílùú wọ́n bá bèbè owó lọ́wọ́ mi máa fún wọn ẹni bá wà lọ́nà ìjọba ọrùn kó tì tí n bá ń lọ. kó gbégi kó wọn jọ joyà aṣọ́bodè. kó tí ọ̀nà ìjọba ọrùn. ó di immigration. ṣe èèyàn rẹ̀ máa sọ bí pé náwó àmì o. ṣe èèyàn o. bá tí kọsẹ̀ bá kan bá ń ṣe jágbọ̀jágbọ̀ kan ń ṣòwú lóòtù kan ń ṣọdún lékè wọ̀gbẹ́. ọmọ jẹ́mọ́re mi kẹ oṣù mẹ́ta wọ́n fi ń ṣọdún eégún lé wa. wọ́n bá ti mú mi kọ́ Ọlọ́run bá rán mi lọ sílé lákòókò yẹn mo ń láti fún wọn bá béèrè lọ́wọ́ mi ẹni kò bá tẹ́ lọ́rùn kó ti ṣọ́ọ̀ṣì ló pa. tó bá tẹ bá dọ̀run kó lè yí padà. kó má dọ̀run kó lé mi padà o. àbí. ẹni mọ̀ bọ́ dáná sí. ìbá kò ná ṣé igi obì rán fi dáná náà. àbígi kòkó. àbígi kòkó rán fi dáná àbígi ayùn àbígi arére. àbóhun tẹ̀ ti débẹ̀ rí ó tẹ̀ rí. lésì débẹ̀ rí lésì kú ìpá kí ọ̀ṣọ̀kan gélété o ọ̀rọ̀ yìí yóò wà súnmí okó tí súnmí nílẹ̀ Yorùbá. ṣó ti kú rí ni ó fi mọ̀ pé ọ̀run kan iná kan jógbè kan. ṣé wọ́n kọ sínú ìwé wàrà ń kà. òun ni. Àjàyí Crowther ló yí Bíbélì wa padà. Bí ohun tó kọ sí lẹ́yìn òyìnbó lọ́kọ sí. ń ròyìn ká gbádà kẹ. ohun tó àwọn Gíríkì sì kọ́lẹ̀ lólóyìnbó náà tú. ṣé ń gbọ́ ẹ̀yin alákatakítí bàbá tí ń sòdodo ọ̀rọ̀ fún yín o. láwọn ìjìyàn gbé. àṣìṣe nìkan dẹ̀ pè mí kẹ́ ẹ. pé. bí bàbá má sọ pé lọ́n Yorùbá nation gbé mi. tẹ́ fi ṣe kí ni. tí mo fi ń sọ irú ọ̀rọ̀ yìí mo ń sọ yìí kí n lọ dá dúró. wọ́n dẹ̀yìn lórí ẹ̀ ni. mi kí n dá dúró kí n má jíṣẹ́ Ọlọ́run. bóyá ń tọ̀hún bóyá wọ́n dẹ̀yìn lórí ẹ̀ sí. mi lè ṣe tí ò bá pa fóònù rẹ̀. ó tún ṣe dẹ́ ṣe ó tún tàn kò ní nọ́mbà mo náà ló fi ń pè mí. ó ti háàjì ẹ̀. ní ọmọ ìlú ibi sí ẹyọ ọmọ Yorùbá ó ń sọmọ Yorùbá. àtọ̀ Fúlàní ni wọ́n ibi. àwọn àkópọ̀ ń rè é. bóyá Fúlàní pàdé yẹ ni ó sàn ṣó dáa kóla kán bá ti bẹ̀rẹ̀ ìsọjí ayérayé wọn máa bẹ̀rẹ̀. kó yá ládàrápọ̀ pẹ̀lú wọn o. kó má tún wá lọ gbàbọ̀dé kókó sí ní kó darapọ̀ pẹ̀lú wọn. òmìnira rẹ̀ kó jẹ́ ká máa wá ìyà ìtì pọ̀ jù. ní àbò ògbọ̀n sọ pé góòlù yìí wà ní Nàìjíríà Dubai rán ń tà. bẹ́ẹ̀ni. àwa àtúmọ̀wò à ń lára jalè Dubai ọ̀rẹ́ ẹ̀yin olókòwò yìí Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ gbọ́ kù kẹ́ à ń fowó àbúṣàbù lálejò. n ò bá lẹ̀ pa fún o bá pè mí o pé ìjọ ìsímọ̀mọ́ wọn máa bẹ̀rẹ̀ sọ́jà rẹ̀ mẹ́rin Ọlọ́run ti mọ̀ ọ́ dẹ̀ ti kọ́lẹ̀ ó ti sáyìn rẹ̀. ó ti fòǹtẹ̀lú. ò ṣe ó jàre níṣẹ́ olùlóǹtẹ̀ gbàmù. pétọ́. àwọn ọmọ kóra dọ́tà ní ìbá fẹ́ dojú ogun kọjọ́ yẹn kàn múra o torí máa gbẹ̀yìn rẹ̀ èèní dáa fún un. bẹ́tà. mẹ́pẹ́ kan máa dojú ìjà kọ òdodo o
òdodo rẹ òmìnira Nàìjíríà o. Ó máa burú kó bá jẹ́ pé ọmọ Yorùbá rẹ ẹ́ kan bá mọ́ pé ọmọ náà máa rán síná. tí wọn náà sì bọ́nu ná. Ìwọ lọ́ máa jẹ́ pé mo ń gbàdúrà ò ní bọ́ síná o. ó lè bọ́ sí. Èèlàn máa fún ẹ kò ní tán. Ẹni bá dúró tọ́lọ́run ẹni jogún òfo. bẹ́ẹ̀ni. Àwọn ìmọ̀ ń gbà tán àjọ ń gbà tán sọ wọn ẹ má kánjú, ẹni bá lóun má kánjú kó má pè mí, kó má pè mí o. Agbá nǹkan atọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run kì í kánjú o. kì í kánjú o tọrọ Ọlọ́run náà kánjú. ṣé ń gbọ́. Sọ mí inú Bíbélì mẹ́wàá wàásù pé wòlíì yóò máa rán sí yín, elédè yín rò máa jẹ. Abẹ́ ẹ̀gbọ́n mi. Mo ń gbọ́ yín bàbá. Elédè yín rò máa jẹ. Jésù ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ èdè Nàìjíríà, èdè Abẹ́òkúta. bẹ́ẹ̀ni. Òun Ọlọ́run gbé Mósè Orímọládé dìde o. Ajagunmọ̀ Kábíyèsí. Bàbá ìwálé dùrú rẹ̀ ṣẹ́ ní gbẹ́gùn wà lóru. Nígbà òun náà ṣe títí ìṣọ̀kan kọjá l'Abẹ́òkúta. Àgbájàyí Crowther dìde. Ìwọ máa bá àwọn ará Abẹ́òkúta ṣiṣẹ́. Àgbé bàbá Ìjẹ̀bú dìde, ìwọ dojúkọ àwọn Ìjẹ̀bú. Àgbé Joseph Ayọ̀ Babalọ́lá, ìwọ máa dojúkọ àwọn Èkìtì Ìjẹ̀ṣà. bẹ́ẹ̀ni. Bá a ṣe pín Ọlọ́run ṣe pín Samuel Ojúkòṣọfà, Jésù òde Kútọ̀nù, Mósè òde Kútọ̀nù. bẹ́ẹ̀ni. Ìwọ lọ gba Kútọ̀nù, má báwọn èèyàn rẹ sọ̀rọ̀. Ńgbà Mósè táwọn mẹ́rin ẹ̀dẹ̀ dúró, ìjọ èsì dìde lẹ́yìn abápá Africa Church o, CMS láwọn Pentecostal lésì dìde lẹ́yìn Mósè. kò sí. Àfikà bá ń fẹ́ kọ̀tọ̀rọ̀ ìgbà ya dédé ayédè darí ọ̀làjú. Ìdájọ́ ń bọ̀ lórí àwọn wòlíì. tọ́. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ ẹ tẹ̀wọ́ àwọn àlejò yín ti dé. Ó gbọ́ ń mo wí. kí wọ́n tẹ́wọ́ àwọn ọmọ ọjọ́ Àwọn ọmọ ọjọ́ wọn ti dé. kò sí wàhálà wọn ò tí ì kùnà. Ẹ má lé wọn o. Olúkálùkù máa padà sákàtà ìyá ẹ̀. bíbí wọn ti wá náà ni kò tí wọn ò tí ì sọ wọn ò tí ì. Olúkálùkù máa padà sákàtà ìyá rẹ̀. wọn ò sọ. Èmi rẹ kò ní bírè. Jésù Kìrìsìtẹ́nì àmkẹ́ni ìbàjẹ́ ẹlẹ́sìn kèfèrí ọ̀nà kan ẹ̀ náà rè máa tọ̀. Kíní kan ṣẹlẹ̀ ń lé mi lẹ́kọ̀ọ́. Fèsì lẹ́gùn máa kọjá níwájú ilé mi. Tán ni wàá fẹsẹ̀ balẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ní ẹ̀yìn báyìí sáwọn èèyàn ṣe mọ̀ pé lẹ́gùn rè mí tẹ́lẹ̀. Ẹ̀yìn mẹ́mẹ́ ní sọ wọn. Ẹ̀mí ìgbà tí ẹ̀mí náà ní bá wọn sọ̀rọ̀. Ẹ̀mí náà lè bá wí. Ẹ̀mí ni. Báwọn ègún ń lọ máa wá síwájú ilé mi. Pásítọ̀ kan á lé mi lọ fún lọ́jọ́ kan kí n lé wọn. Ṣé orí bá ní kọ́ lọ yọgbà. Kó bá máa lé wọn la lé wọn kẹ. Àbí. Wọ́n wọ náà gbà mẹ́rún títì náà wà. Kíkàn mí. Ìyí pé wọ́n rán ń ṣe, ìyí pé mi lè mí ṣe. Ìyí pé wọ́n náà yóò ń ṣe. A máa dá ẹ lóhùn. Tóun lọ dájọ́, òun la dájọ́. Mẹ́mọ̀ pé òun lọ́rùn fi wọn. Mẹ́mọ̀. Ọlágbára. Kíkàn mi kí mo ń lábẹ́lé gújà. Kíkàn mi kí mo ń lábóró lóró jà. Táwọn náà ń ṣe inú dédé ju. Wọ́n ní àwọn ilẹ̀ sì mọ́lé. Wọ́n kàn án gbọ́dọ̀ lọ léèwé lọ́gbọ̀n ọjọ́. Ẹ̀yin ìdẹ́wà ní Yorùbá ẹlẹ́ máa ṣọdún. Ẹ máa ṣe wọlé pẹ̀bí. Ṣọ́ọ̀dọ̀ọdún náà wọlé pẹ̀bí náà. Láyé ìjọ mélòó tiẹ̀ ni. Àdé ẹ̀dẹ̀ kọjú òdodo, ẹ kọjú ìjà sódodo. Owó ni. Ẹ kọjú ìgbà Júdásì gbowó tiẹ̀ kí ìgbẹ̀yìn rẹ̀. Tí wọ́n náà ń bọ̀ wá tí wọ́n mọ̀. Mú ní láàárọ̀ dà. Dàrò ṣáàdà. Bí sọ́n wà.
ẹ jẹ́ ká gbéjẹ́ nílẹ̀ Yorùbá. àgbéjẹ. Àdàbí mú sọ kí ìbáṣọ Ọlọ́run rè rán mi o. Ṣùgbọ́n Ọlọ́run rè rán mi kó bá dojú ìjà kọ mí. Wà á ṣubú lógèdè ń gbé o. Mẹ́wàá ṣe pé o. Gbogbo ẹni bá kọjú ìjà sódodo ó máa bẹ́ níkù lógèdè ń gbé o. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ Yorùbá ẹ jẹ́ ká ronú o. Orí Ògúndé. Ẹsẹ̀ ní mo fìlà gọ̀bì mọ́ o. Fìlà málàrókù ráńdé o. Àbí èmi náà tẹ̀ nìkan. Ìwọ náà pẹ́ lọ́wọ́. Èmi náà dé fìlà máa àsìkò Ramadan láwà. Ẹ ti bó lẹ́ǹtì mọ́lẹ̀. Gbogbo ẹ̀ pọ̀. Ààwẹ̀ mẹ́ta rèé wà ní Nàìjíríà. Kíní ẹ ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn bàbá. Ààwẹ̀ Ramadan. Ààwẹ̀ onígbàgbọ́. Ìwé ní kẹta. Ààwẹ̀ Bọ́lá Tinubu. Ókè. Ìyẹn lẹ́ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ìyẹn ò lọ́jọ́. Ngbà lẹ́ǹtì bá lọ òun máa wà ńlẹ̀. Nígbà Ramadan bá lọ òun máa sì wà ńlẹ̀. Ni mo fi sọ pé òun ò tí ì lọ́jọ́. Lọ́jọ́. Ṣùgbọ́n òpin ti fẹ́ dé o. Ọlọ́run lè sọ bá mi o. Ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ fi ìjà ẹ̀sìn lẹ̀. Àwọn yìí ń bá ń jà. Wọn Ọlọ́run sọ mí pé wọ́n fẹ́ gbalẹ̀ yín o. Bẹ́ẹ̀ni. Wọ́n fẹ́ sọ yín dàbí àwọn ṣe dá o. Olójú kan tí ń bọ́ lójú méjì ṣòro òkú. Olúwa ẹni bá dẹ̀ kọjú ìjà sódodo. Ṣé ohun bí wọ́n máa ń bẹ́ líkù lógèdè ń gbé o. Ẹ ti sọ bẹ́ẹ̀ náà wà. Bàbá ọ̀jọ̀gbọ́n ẹ má jẹ́ kẹ́rù bà yín o. Bánjí Akíntóyè. Iṣẹ́ mo ríran Pé ẹ̀kọ́ lẹ̀kọ́ orúkọ mi tì. Gbogbo èèyàn bá dáyàn lójú wọn fi ń gbárí gbára wà. Ìkà ẹ̀kọ́ lẹ̀kọ́ orúkọ má sọ fún wọn tì. Èmi ọmọ tàró ń bí. Ṣé mo rí tí màmá kan dìde nínú ilẹ̀? Ó dẹ̀ dìde. Màmá náà á kọjú sí bàbá Yorùbá. Pòfẹ́sọ̀ Bánjí Akíntóyè. Pé o gbọ́dọ̀ kó Yorùbá dé ilẹ̀ ìlérí o. Mo rí pé Ọlọ́run ṣé mo rí pọ́n délẹ̀ ìlérí gbáragadá. Bàbá ọ̀yàn ń pè lọ́mọ Ìgbòho. Mo pa Ayọ̀rẹ́ máa fi rí lọ́jọ́ kan. Àtológún dúdú àti yèyé dára àti ẹ̀yẹ rẹ̀. Ìgbòho Olódùmarè. Àrí. Àti Ajé ọmọ olókùn. Àtológún àláyọ̀ Black Lion. White Lion. Ṣé mo rí pé bàbá náà dẹ̀ pé Sunday Ìgbòho mẹ́rìírí inú ìṣípayá ẹ̀ mo kọ́ rí o. Tí wọ́n dẹ̀ fà lé pé ìwọ rere Joshua ṣe gírí kó má yà lé o. Ọlọ́run. Mo rí pé ṣé wọ́n tẹ́ pẹpẹ àríyá ìpín orílẹ̀-èdè sílùú Yorùbá kan bà ní kí n dárúkọ ẹ̀ kan má lọ pa wọ́n tán kílẹ̀ ẹ̀ mọ́. Ẹ má rẹ̀ dárúkọ ẹ̀. Wọ́n má jẹ́ bẹ́ẹ̀ ní Fúlàní ó fi ṣe bẹ́ẹ̀sì. Bí mi dárúkọ bẹ́ẹ̀ bá àdúgbò ẹ̀ náà dúró sí. Ṣùgbọ́n káwọn ọmọ ọbẹ̀ ṣọ́ra o. Kan má bàa gbé ògo yẹn sọnù o. Ká má bàa gbé ògo ìlú ńlá lọ sí abúlé o. Bólúwa ṣe wí mí rẹ o. Ṣé ká ẹ ṣọ́ra o. Ìbílẹ̀ yín. Ẹ ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ padà ara. Ká máa dé fìlà ká máa dé bí abẹ́tí ajá gọ̀bì. Ká padà sàárọ̀. Ọmọ Yorùbá. Wọ́n ti fá àwọn alágbára àárọ̀. Wọ́n ti fáwọn ọba kọ̀ọ̀kan lówó kán má tàkò àwọn ọba o. Gbọ́n ọba Ìjẹ̀bú má tàkò Abẹ́òkúta. Ọba Ìlaró má tàkò Tìmáṣàyí.
òṣìṣẹ́ owó ránṣẹ́ o ẹ̀yin ọba tí ń bú ṣọ́ọ̀bà ẹgbẹ́yìn bá ń bú ẹ má dáhùn o. ẹ ń gbọ́. wọ́n bá pé bàbá àjẹbúrè ní aké ẹ má sọ̀rọ̀ iṣẹ́ owó ránṣẹ́ ènì pẹ́ tẹ́ kẹ́mọ̀ pé kọ́mọdé bá fẹ́ jókòó gbogbo kó ọmọ yóò máa ṣe. yóò pìtàkìtàn. ìtànkìtàn ló máa bẹ̀rẹ̀ sí ní. ẹ̀yin lọ́ba ẹ̀ dúró dáadáa yìí dẹ́ ti gbowó ẹ fẹ́ gbógun tòtítọ́ ẹ dúró dáadáa ṣùgbọ́n iná rẹ̀ máa jólé alábẹ̀tẹ́lẹ̀. bẹ́ẹ̀ni. èmi kọ́ ń mú wí bá ọba bíbélì rẹ̀ wí bá ọ. ìyẹn ṣèpè. gbogbo àwọn rẹ̀ mọ̀ pé Jésù kì í sọmọ jẹ́ mọ́ o. bẹ́ẹ̀ni wọn ò bí láfíríkà gan. gbogbo èèyàn mọ̀ pé Jésù sọmọ ìlú Lísòkú o. bẹ́ẹ̀ni mọ́mọ́. Jésù ọmọ Jerusalem wà o. bẹ́ẹ̀ni. tó ọ̀rọ̀ yìí. àbọ̀ mi rè yẹn o. ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá àti ẹ̀yin olólùfẹ́ wa. ìsọjí ń bọ̀ ṣé ká kójọpọ̀ síbẹ̀. ṣé kẹsẹ̀ ò pé wámúwámú. kó má kéèyàn kan lẹ́yìn. má ṣàṣẹ́yìn má sọ pé ọ̀kan tí ọba kan ẹ láàárọ̀ yóò kan ẹ lọ́jọ́ alẹ́ o. ṣó máa ń gbé kò kàn mí olórin kan tí kọ́ lórin kó bá mímú orin kọ. bẹ́ẹ̀ ni Saheed Òṣùpá ti sọ. èyí kó bá gbé kò kàn mí kó má kàn mí. o mọ bóyá ẹni ó máa kàn yín máa kàn yín wà ní. tó àlejò báyìí lọ fún tòní. òjò ń pa òní. láti ọ̀dọ̀ bàbá wa bàbá aládùúrà Ìtàròǹbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá má sunkún mọ́. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn wà lójú ìwòran yín ẹ máa pè wọ́n ẹ máa bá. ẹ bí ìṣẹ́jú kan gbàdúrà wọn. bàbá ní àwọn fẹ́ fún yín ní àṣẹ àdúrà bàbá ọ̀yá. ẹ mọ gbàdúrà lórúkọ Ọlọ́run ló gbàgbọ́. Ọlọ́run ǹjẹ́ ìyípadì lémi lẹ́rìn lénìí ó ní sọkún mọ́. àmín Jésù. bó sì yàn kàn lẹ yàmì èmi mo súnkẹ. gbogbo àṣeparí iṣẹ́ ọ̀tá Ọlọ́run máa bàjẹ́. àmín. ó ní fẹkún kúrò níbi tó wà dúró ń bẹ̀. àmín. lílé kiri máa tó dópin mo ti sọ ẹni kò ní kàn ẹ́. àmín Jésù. lágbára ẹni tó gbàgbọ́ lágbára Ọlọ́run yìí ń gbàgbọ́. olómi wà ní Nàìjíríà wà nínú àhámọ́ o tí kò níwèé gbèlú. gbogbo ẹ̀yin ìwà ìlàbẹ́ èdè ń fojú kó wàhálà ń takò kiri. tẹ̀ ń fi tó iṣẹ́ tí kò dé gbogbo kò lójútùú. lẹ́ni Ọlọ́run ìgbàgbọ́ Ọlọ́run ń bá mi sọ̀rọ̀ á tú ẹ sílẹ̀. àmín Jésù. wàá dẹ́ni òmìnira kẹ òjò òdẹ ní tí àwọn ọmọ rẹ kò ní dọ̀tá ẹ kò ní dọ̀tá ọmọ. ìgbà máa gba òmìnira ẹ ká máa jó ká máa yọ̀ lágbára Ọlọ́run àníwá ẹ tì. àmín. ẹ ṣé o Jésù Olúwa wa.